Dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òdì, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé bàbá wa ọ̀run, aṣeyín lọ́ba fún àánú àti ojú rere ńlá ńlá tí a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí kò ṣeé fowó rà yìí o. A tún rí ọjọ́ ẹtì àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. A dúpẹ́ gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa, ìyẹn Olúwa bá wa mú kúrò. Nínú òfíì nínú ọ̀la, ọmọ pándọ̀rọ̀ wa ó máa ń dàgbà. Ògo ìyìn àti ọlá ni forúkọ mímọ́ yín o. A gbàdúrà wípé gbogbo ohun tó kù nínú ayé wa, kùdìẹ̀kudiẹ tó jẹ́ ẹtì láyé wa, nínú ilé wa, nínú ẹbí wa, nínú ìdílé wa, ẹ̀yin Olúwa yóò palẹ̀ rẹ̀ mọ́ léèní ọjọ́ ẹtì ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀rọ̀ tá ò gbọ́ lẹ́nu yóò ṣayé àti ọkàn wa ní rere, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ ẹtì ọjọ́ kẹfà oṣù kẹsàn-án. Àkòrí tí a gbé yẹ̀wò sọ pé àdúrà fún àwọn aṣíwájú, àdúrà fún àwọn aṣíwájú. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ ìkẹwàá, orin Dáfídì orí ìkejì ẹsẹ̀ ìkẹwàá. Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Nígbà tí a mú bíbélì kíkà wa fún ti èní nínú ìwé Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Nítorí náà mo gbà yín ní ìyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Nítorí èyí dára ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa o, ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Wàyí ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn aṣíwájú wa. Àdúrà àkọ́kọ́, ẹ já sọ pé bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn aṣíwájú nínú ẹbí mi, nínú ìjọ, ní ìpínlẹ̀, ní orílẹ̀-èdè àti ní gbogbo ibi yòókù. O ṣeun fún ayé wọn, ìdílé wọn àti ìwà àlàáfíà tí wọ́n ní. Àdúrà kejì, ẹ já sọ pé bàbá mo gbàdúrà fún ọgbọ́n fún gbogbo àwọn aṣíwájú mi. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ìkankan nínú wọn kí ó wá darí wa sí ọ̀nà tí kò tọ́. Ṣàánú fún wọn, kí o fún wọn lọ́gbọ́n láti máa darí wa ní ọ̀nà tí ó yẹ ní gbogbo ìgbà. Àdúrà kẹta, bàbá jọ̀wọ́ jẹ́ kí ó dára fún gbogbo àwọn aṣíwájú wa. Tọ́jú gbogbo ìní wọn kí wọ́n lè ní ìfọ̀kànbalẹ̀ láti darí wa sọ́nà tó tọ́ ní orúkọ Jésù. Ìkẹrin, bàbá jọ̀wọ́ pèsè ohun èlò gbogbo tí àwọn aṣíwájú wa nílò láti mú àfojúsùn wọn àti ìnàgà wọn ṣẹ ní orúkọ Jésù. Àdúrà karùn-ún, bàbá jọ̀wọ́ fún àwọn aṣíwájú wa ní agbára láti borí gbogbo ìdènà tó lè fẹ́ dúró lójú ọ̀nà wọn sí ọ̀nà ọlá àti ọ̀nà tó lógo, láti darí wa, ràn wọ́n lọ́wọ́ láti borí èyíkéyìí ìpèníjà tó lè wá sí ojú ọ̀nà wọn ní orúkọ Jésù. Ìkẹfà, bàbá jọ̀wọ́ jẹ́ kí àwọn aṣíwájú wa ní ọkàn ìyọ́nú sí àwọn àtẹ̀lé wọn. Má jẹ́ kí ìkankan nínú wọn kó lo ipò wọn láti fi rẹ́ àwọn àtẹ̀lé wọn jẹ ní orúkọ Jésù. Ìkeje, bàbá jọ̀wọ́ má ṣe jẹ́ kí èyíkéyìí nínú àwọn aṣíwájú wa ṣẹ̀ ọ́ àti kí wọ́n ṣe àwọn nǹkan tí yóò mú ìdájọ́ wá sórí wọn àti àwọn tí wọ́n ń darí àwọn àtẹ̀lé wọn. Jọ̀wọ́ ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́ ní orúkọ Jésù. Ìkẹjọ, bàbá jọ̀wọ́ mú èyíkéyìí aṣíwájú tí ó bá kọ̀ láti ṣe ìfẹ́ rẹ kúrò, gẹ́gẹ́ bí o ti fi Dáfídì rọ́pò Sọ́ọ̀lù. Fi ẹlòmíràn tí ó yẹ tí yóò sì ṣe ìfẹ́ rẹ rọ́pò irú ẹni bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ìkẹsàn-án, bàbá jọ̀wọ́ jẹ́ kí àwọn aṣíwájú wa jẹ́ àpẹẹrẹ rere fún wa. Jẹ́ kí ìwà wọn àti ìṣe wọn fi àpẹẹrẹ rere lélẹ̀ fún gbogbo àwa àtẹ̀lé ní orúkọ Jésù. Àdúrà ìkẹwàá, bàbá jọ̀wọ́ jẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà wà láàrin gbogbo àwọn aṣíwájú wa. Jẹ́ kí ìmọ̀ wọn ṣọ̀kan, kí o sì fún wọn ní ọgbọ́n láti bá ara wọn lò ní àlàáfíà ní orúkọ Jésù. Ìkọkànlá, bàbá jọ̀wọ́ gbé àwọn aṣíwájú òdodo dìde láti gba àwọn ipò aṣíwájú, kí àwọn ènìyàn kí wọ́n lè yọ̀. Olúwa gba gbogbo ògo, kí o gbé àwọn aṣíwájú rere dìde sí wa ní orílẹ̀-èdè wa, ní gbogbo ọ̀nà wa ní orúkọ Jésù. Àdúrà ìkejìlá, àwọn àkókò àdúrà fúnra rẹ fún àwọn aṣíwájú rẹ. Kókó àdúrà, bàbá jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ ayé mi o, kí o sì yí gbogbo kò ṣeé ṣe nínú ayé mi láti bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe láti èní lọ ní orúkọ Jésù. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, gbogbo kò ṣeé ṣe nínú ayé mi lénìí, Olúwa sọ́ di ó ṣeé ṣe ní orúkọ Jésù. Nítorí fún ìwọ ohun gbogbo ní ṣíṣe. Ọlọ́run ṣàánú fún àwọn aṣíwájú wa, kí o fún wọn ní ọkàn ẹran rọ́pò ọkàn òkúta. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi.
ẹ máa bá mi share, ẹ máa comment, kẹ́ máa share pẹ̀lú àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣe Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa. Ó dàbọ̀.